بسم الله الرحمن الرحيم وبه نستعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله
ẹka wọn náà ni iṣẹ́ wọn náà là ń jẹ́ yìí àwọn adarí ọpẹ́ lọ́sọ̀rọ̀ bàbá sísá adam èyí tó jìyà fọmọ ọlọ́mọ wọn torí ìsìlámù jìyà tó torí ọlọ́run jìyà tọ́lọ̀ wọn rẹ̀ wọn lẹ́kún àgọ́ ààrẹ là ń bẹ̀ yìí lágọ̀ọ́ ààrẹ kan yìí náà ó tún kọ àwọn americans kó làwọn kan bẹ tó yẹ pé àwọn tẹ̀lé wa nígbà tá a jẹ́ sí ní ọmọ pé àfa àbẹ̀wò á sì àti àfa zikiru lai ẹni wa náà ni wọn àgọ́ ààrẹ kan yìí náà ni ẹbí mọ tó pọ̀ nínú àwọn ọmọ alùbáríkà tí ń sọ̀nù ló kọ́ rí òun là ń fa àwọn ìsìmáyìlú yìí o tó wáyé pẹ́lú mi ọmọ abúmi ni gbogbo àwọn amúgbó ní òkú wálẹ̀ yìí ní ọmọ bá sì dé wọ́n sọgbẹ́ sí lébi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n àwọn okò wọn lẹ́rù lọ òun ló sì pé ta ni òun ẹ̀sìn nílè mú lóòótọ́ ọ̀rọ̀ àwọn òbí rẹ̀ náà ní fẹ́ mú wọn lọ́mọ ó sì ti wà lọ́mọ dúró ti wà bẹ́ẹ̀ lákò sí ọjọ́ ìsìn sí. Bárkà wa tọ́lọ ní kí ájì ìsìmáyìl mudiru yìí kọ́ máa kó oríire rẹ̀ náà àwọn ọmọ wa kéékèèké àwọn tó fẹ́ ṣe wàlímọ̀ lẹ́nìí àtàwọn tó fẹ́ gba sàádà gbogbo wọn jẹ́ mélòó mẹ́ta wọ́n ṣe ìdádítà mọ̀ sí primary àwọn mẹ́ẹ̀ẹ́dógún wọ́n ṣe fìdáyé kí wọ́n tó pọ̀ tẹ̀lé wọn kéwúnẹ́sì ni gbogbo wọn ní ó sì sàbárìkà ọ̀la sí fàádà abá ọdúpẹ́ orí ẹ̀kọ́ gbogbo ògbé ní ìlú alẹ́ ìdá ọ̀sàlẹ̀ kún fún. Abá ọdúpẹ́ orí ẹ̀kọ́ gbogbo ògbé ní ìlú alẹ́ ìdá ọ̀sàlẹ̀ kún fún. Ẹni bá kọ́ tí ó dá yóò jìyà máa yà ọ́ ẹni bá kọ́ tí ó dá yóò jẹ́ ìgbà mẹ́ta. Torí gbogbo ẹyin bàbá rere àtẹ̀yìyá alálùbáríkà ẹ ti wà ń kalẹ̀ ti pẹ́ àti ní fẹ́ dáwájú gbogbo àsìkò àjù bẹ́ẹ̀ lọ àlọ́ sí saki ń jọ́ka lọ jíṣẹ́ ọlọ́run làwọn darí bọ́ mọ báwọn àfa pàdé wọ́n ní ilé kí oúnjẹ ní mínà ti kọjá rí ti máa rí búlò ìgbà tá a bá ti lọ bìí kan ló gbogbo bí kíbi tọ́lọ̀ ń bá darí wa ìgbà tá a bá ti rí búlò nì dúkìá bàbá wa nù àdìbẹ̀ wọn kò wá wọn kò wá kí ẹkú sẹ o àwọn ajíṣẹ́ fún mọ̀tí nípa ilé kí ó kàn tó ń bẹ́ẹ̀ bìkan o àwọn ayá hà ìjọ náà àwọn sọ fún àwọn àfààfẹ́ à ẹsìn rọ́jú tó kó síbi àwọn ẹgbẹ́ yìí ń bẹ́ẹ̀ bí jẹ́nu jìbìtì lẹ́kọ̀ọ́ tí wọ́n wá mọ́tò tuntun eré eléré ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ wọn à lu alukurani mọ́ alufa wọn ti dà wọn èsà àfà mọ́ ẹ wá rọ́jú tó kó sóko ń bí lóòótọ́ bíbí ìsìjoko tó ìlú mi tún bẹ lábẹ́ àmọ́ síbẹ̀síbẹ̀ ìlú mi tún jù yín lọ. Mo nípa lóògùn ọlọ́run lọ́la sí fàádà mọ́tò láwọn àfàtúrẹ́ mi náà èmi náà máa lọ ilé. Tá a bá kú ológun wọn sọ́tọ̀ ìlú kan jẹ́ gbẹ̀dẹ̀ bí wọ́n fi mí jẹ ìmọ̀mù sínú. Níbi àwọn bàbá wa bí àwa sí táwọn náà jíṣẹ́ ọlọ́run dénú nígbà ń bọ̀ láti lọ rí. Mo mọ iye ẹ̀ ìlú tẹ̀yìn wọn kọ́ wọn ló lágbẹ̀ẹ́ni ṣé fàáfà wọ́n bá lè sèṣì fún wọn níṣu iṣu tó wà lérí ebè gan ó ti ká ti mọ iye tí ọ̀jẹ́ tí ìsan gbèsè oúnjẹ tó ti jẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ bá lè bá wọn kọ́ ọmọ nítorí ọlọ́run dé àmọ́ pé àwa lo okú ẹ̀mọ́ á ti pẹ́ lọ mú ẹgbẹ̀rún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n àwọn ẹgbẹ́ ló ti rí ẹgbẹ́ ló ti fẹ́ rí. Àáfàá tó bá jòkó lóko ọbẹ̀ ṣètò ọlọ́run pẹ̀lú ògùn ọlọ́run ẹ̀mọ́ kú ẹ̀sìn mọ́ sá lọ gbogbo orí ọlọ́run yóò darí ẹ̀ wá báyìí. Wọ́n sọ bẹ́ẹ̀ níjọ́ náà níjọ́ tí wọ́n ní kí wọ́n á jẹ ìmọ̀ọ́mù gbẹ̀dẹ̀ bàbá wa fàgbọ́ oníwàásí làwọn àmọ́ kó tó di kí wọ́n ní wọ́n á jẹ ìmọ̀ọ́mù lèmi ti dálé kí ó síbẹ̀ a sì kó àfáà lọ láti kú a sì máa gbà kankan lọ́wọ́ wọn torí àmọ̀ pé kò sí ẹnu tọ́lọ̀ ń bá fún mi lèmi náà fi sanwó oṣù àwọn àfáà bí àwọn márùn mẹ́fà ó sì ti lé lógójì ọdún báyìí orí mi náà bẹ́ẹ̀ ni kí ó ní àkálàmì nílọrin ká tó dé agége ní àti bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ ìṣá allah àwọn náà ti jáde nígbà tí wọ́n àfi jẹ ìmọ̀mọ́ ni ìwọ́ tó fẹ́ràn lù tó ṣeré kí ó sì lù tó lọ takú sí èkó mi tó ti máa kó nǹkan nígbà tí ìmọ̀mọ́ wa kù wọ́n la fẹ́ fi jẹ́ tó ra rí pé ọ̀fẹ́ràn lù yìí bọ́ ọ̀bá fẹ́ràn lù yìí ò ní jòkó sí ìmọ̀ wa ṣe nǹkan bẹ̀.